Mai'yyatullahi بلابلها تنادي سعود لحوه أن يحيا سعيدا سعادتها المنافع للبلاد وما قانونها إلا كتابا يبين به لكلام من كتاب لا يمس بك في ظلم منيء السيئات ويات لفؤاد حكى عن به حسن علي معالي وما تلقاه من نغم لمداد تعيش معيّةالله ازدياد وتبقى بالخلود على سداد وتبقى بالخلود على سداد مؤسسة المعية خير نادي إلى الدك وأبلا بلها تنادي إلى الدك وأبلا بلها تنادي سعود لحوء أن يحيا سعيدا سعادتها لمنافع للبلاد تعيش معية الله زيادة وتبقى بالخلود على السداد وتبقى بالخلود على السداد الله ومن سيئات أعمالنا من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له نشهد أن لا إله إلا الله الواحد الأحد الصمد ونشهد أن سيدنا وحبيبنا ومولانا سيدنا محمد عبده ورسوله اللهم صل وسلم وبارك وتحنن على سيدنا محمد وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد أدب فولون لله أتو إك أتي كفون على إله النبوة محمد صلى الله عليه وسلم النبي تني اللهم مامنا توفي شأن أيه to fi se nke fun aye to fi se nke fun aye tolorun fi so nu alquran bi wa ma arsalnaka illa rahmatan lil alamin
Raja Kadang Rumah. Allahumma inni wa'ani laula al-muta'akhirun lam ya'rif al-mutaqaddimin. Ti o ba n se awon ti won se ku ni alimama won ti won ti lo to awon lo nje ka ma mu o ba awon awon agbalagba yi bo se se ni iyen ti won ba ba beje awon ti won se ku yi awon na ni won ba ileje ti won ba ori pa awon agbalagba na je lo je ka fi da la fi ta fi da ise ta awon agbalagba se o bere lati wa se Habibullah Adam Abdullah Fidori. Allah masha Allah shalikum alafia fun wa. Àtàwátá máa padà máa wá pé a káàbọ̀ sí orí ètò Maiyyyatullahi Islamic Foundation. Ẹ̀rí ètò yìí ètò tí ẹgbẹ́ kejì náà wà àdúrà ọpẹ́ la fi ń dá fọ́lọ́n ọpẹ́ ńlá la fi ń dá fọ́lọ́n bí alhamdulillah ọlọ́run ò ṣèkan ní láti ẹ̀mí ọlọ́run ò ṣèkan ní ìkejì lọ́pẹ́ ẹjẹ́ ká lọ ìwọ ni kò lọ àwùjọra wa ọ̀nà méjèèjì náà ni ìtẹ́ bá pè náà ni ó jẹ́ ọlọ́run má ṣàrà ṣe àlékún ẹ̀ a tún kí àwọn bàbá ọ̀fíṣíálì látẹnu Maiyyyatullahi Islamic Foundation pé a kú oríire ọ̀ṣunjọ àlá àdárájá ti dòktórà ọlọ́run má ṣàjẹ́ kó máa pọ̀ sí ọlọ́run ẹ̀yin náà là ń wò wájú tẹ́yìn bá ti dúró àwa náà tún máa tẹ̀lé yín bí àwọn tá à ń wò wájú rè ọlọ́run wá níjẹ́ kẹ́yìn náà jábọ́ àwa náà sì rẹ̀ a máa tẹ̀lé yín pé à ń rí àríkọ́ṣe. Ramadan yìí táwa ti ń ṣe a ti ń parí àwọn ọdún ìsìn ọjọ́ kan náà ló kù abẹ́ náà subhanahu wa ta'ala ọlọ́run fọ́ ní púpọ̀ ẹlòmíì a máa ṣiṣẹ́ ẹlòmíì gbogbo owó ṣe gbàwọ̀ ẹ̀yàn náà ní mi ò kàn ń dààmú ara ẹni mi ò gbà tó gbà àmọ́ ọlọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀ ọlọ́run dákun má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀ bá a ṣe ń gbà ọlá bíwọ ọlọ́run ṣe tó ni kó o ṣe fi gbà lọ́wọ́ wa má wo bá a ṣe tó kó wá ní ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kan gbá jákujàku náà ni bẹ́ẹ̀ ṣe gbà náà láṣìí sọ́rẹ́sàn.
tọlọ ba lo mo se ra eni ti o ni palada wo ni po ọlọ ma se ọrọ wa be ọlọ ma se ọrọ wa gbogbo awon ti won wole lori Instagram ati Facebook e ba ri link to n ṣan labẹ Facebook wa ohun ni gbogbo awon social media page wa ẹjẹ ba fẹ tẹle wa lori Facebook e lo ọlọ ba Instagram meji la ni Islamic Foundation lórí page wa a dẹ̀ ní Facebook account náà Mu'assasa Maiyyyatullah Al-Islamiyya òun lorúkọ ẹ̀ so a wà lórí TikTok a wà lórí Twitter Mai'yyatullahi náà ni so ẹjẹ ẹ máa follow wa ẹ dẹ̀ dákun ẹ lọ like wa ní orí ẹ follow wa lórí YouTube náà gbogbo àwọn lectures wa. Ẹ̀bùn sọ fẹ́ni ọmọ dà tó bá ṣe pé ẹ̀ ń gbúyàn ní pé lónìí báyìí sí ọwọ́ kinní kan ni kò ní da fẹ́ni kan la fẹ́ sọ lónìí ìpè la fi ṣe topic wa àwọn tí ó wọlé ọmọ pọ̀ gidi gan àmọ́ tá a fi ń ṣe òun náà ni pé ká tiẹ̀ bá fi enlight ara wa àwa tá a ń pèèyàn wa àwa tá a ń sọ náà kì í ṣe pé. A fi ń ṣèrántí fúnra wa ni ọlọ́run dákun gbogbo ohun tá à ń ṣe síwájú ọlọ́run tá a fi ń ṣe ìṣẹ̀ṣẹ̀ síwájú ọlọ́run tá a fi ń wà ní ọlọ́run ọlọ́run má dárí wa láyà ọlọ́run bá lọ́wọ́ wa. Inṣáàlá tọ́pì táwọn bàbá ò bá wa sọ lónìí àlejò wa pàtàkì àwọn náà ti kọjú láti Sheikh AbdulWadud ẹ má bínú torí ọlọ́run bàbá àmọ́ sàn fáìn bàbá wa AbdulWadud ọmọ Kehinde Elyash. Bàbá wa iná bínú gan mo tún ti ṣe mo tún ti lu dàìpò kan fọdí láti bùtù bàbá fọdí láti bùtù torí oyè tí a bá ṣiṣẹ́ gbà ẹlòmíì wọ́n kàn fún nídọ́ wọ́n kàn rí pé ó dà pé ó ń sọ̀sọ̀ lórí social media ẹjá kàn fún ní anything wọ́n kàn máa pè ní dókítà ni kò dẹ̀ lẹ́tọ̀ dókítà àmọ́ iṣẹ́ ni bàbá iṣẹ́ lẹ́yìn ṣe débẹ̀ ọlọ́run wá fi kan dùn kan náà pé ìwọ ni táyé ó yá ìwọ ni kó kọ́kọ́ gbà kẹ́yìn ni ọlọ́run wá tún fún yín papọ̀ lẹ́ẹ̀kan àlékún ziyadat minal khairat bàbá ta mọ̀ la ọlọ́run má ṣàbà wà pẹ̀lú wa wọ́n ní ọlọ́run sọ pé wà yín. Lórí kíni tàṣírù wàṣá ní tàwa súlè ìṣìmáì ṣálbí aláṣàbá wàhálòlò. The negative impact of social media on youth and its solution. Àwọn ọ̀nà tí social media àwọn ẹ̀rọ ayélujára tí ń gbà fi pa àwa ọ̀dọ́ lára àyè lásìkò tá a wà yìí a rí pé social media ń da nǹkan púpọ̀ ń da nǹkan púpọ̀ èyí tó ti ń lọ lórí Instagram yìí kọ́lọ́n ṣàánú wa nínú àwẹ̀ kọ́lọ́n ṣàánú wa kọ́lọ́n ṣàánú wa oríṣiríṣi ojoojúmọ́ la máa rí nǹkan kan lójú àwọn èèyàn oríṣiríṣi challenges tí òun mú lápá ìwà tí ó tún máa àsárà ṣàlùbíyá yàní yóò máa fún èèyàn ní negative impact bàbá tí wọn bá sọ wọn pa ẹ àwọn ọ̀nà tí ó ń fi ń pa àwa ọ̀dọ́ lára tí social media.
AbdulWadud, Elyash, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله حمدا يليق بجلاله وجماله وكماله وحمدا يفوق حمد الحامدين ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين وإمام المتقين وقدوة الصالحين سيدنا محمد وعلى آله وصحبه ومن سلك مسلكه إلى يوم الدين أما بعد Okay, what if you want to get what? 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 What if you want to get
Ọlọ́run jẹ́ kí ó bàjẹ́ fún bàbá náà láyé láyé pẹ̀lú gígùn àtàlékún àlàáfíà àtàlékún dáadáa wọn àtàlékún ṣọ́ọ̀pù àwọn bá ṣe fún wọn. Ọlọ́run tó yọ Ọlọ́run ọba ọlọ́run ibẹ̀ jẹ́ Ọlọ́run ọba a fún wọn tọrọ fún bàbá wọn lámọ̀lá. Ọlọ́run jẹ́ kí á rí bàbá pé àwọn ẹni tọ́jú àwọn ọmọ rẹ àwọn ẹni tí wọ́n sọ àná pọ̀mọ́tì ní fún wa. Ọlọ́run yóò dàbò ní láyé láyé a fún wọn kí àwọn àkàlífà wa lórí rí. Ọlọ́run já rí bàbá pé ọlọ́run jọ pẹ́ fún wa. Ọlọ́run ní dàgbà fún wa lọ́wọ́ a fi tí wọn náà kí wọn ṣe fún ọ láwùjọ náà ní ìlú yìí náà. Ọlọ́run á bá a ṣàfihàn dáradára wọn àti ìpẹ̀lú fún wọn látara bẹ́ẹ̀ a kí afa wa àgbà ọba Maiyyyatullah ọlọ́run ló gbé kalẹ̀ fún dáadáa tíyàn ń gbà ṣe dáadáa láyé pọ̀ ọ̀nà tíyàn ń gbà lò jẹ́ àpẹẹrẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì ó kọ sórí kinní kan ṣe wá sí ọ̀nà kan ẹlòmíì akọ òyìn ẹlòmíì akọ tíra ẹlòmíì akọ ní òyìnbó ẹlòmíì akọ lárúbá ẹlòmíì àwògbé ara jẹ́ kí ẹ gbogbo wọn tó já sí pé wọ́n ń sọ̀rọ̀ yẹ kí n máa gbé wọn wá láti ṣàtúnṣe ìṣàmọ̀ wọn sọ́sáyẹ̀tì wa. Ọlọ́run tó gbé bẹ̀ báyìí wọlé tó àdẹ̀mọ́ lóore ọlọ́run yóò bàjẹ́ fún yín ọlọ́run yóò fẹ́ bàjẹ́ fún yín ọlọ́run yóò kó dà fún yín ẹ̀yin àti fámìlì àtọwọ́ òbí ọlọ́run ó bá a dúró tì wọ́n ó bá a wà pẹ̀lú wọn ẹ̀yin náà làlá àwùlá wọ́n lè kó wáta ilẹ̀ àbíláìlà ilẹ̀ àzìkì à Àdókò àbàdó ọlọ́run jẹ́ kí á rí pé àdúrà yìí àdúrà tó pọ̀ ni àwọn ń pẹ̀kọ́ lára yín tẹ́lẹ̀ ọ̀dùnsẹ́ni ń pẹ̀kọ́ lára tọ́wá náà àwọn náà ń kẹ́kọ̀ọ́ mímọ̀ lára yín à ń kẹ́kọ̀ọ́ oríṣiríṣi lára yín akọ́ ẹ̀kọ́ ìwà dáadáa lára yín àdẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ ìbánijọ́lù lọ́nà tó dáa lára yín ọlọ́run kí ẹ máa padà sí ibò ọlọ́run kí ẹ máa padà sí ìgbà àwa fi yín náà kí àwọn òbí méjèèjì lórí ọlọ́run tí ó fi wọ́n kẹwàá nítorí ọlọ́run tí òbí kẹyàn ní àjẹ́ kankan bí ìbáṣọ láwọn òbí àjẹ́ kankan bí ìbáṣọ láwọn àfa ọlọ́run tó wá fún àwọn òbí kẹwàá tó wá fún àwọn tó tún nífẹ̀ẹ́ àwọn òbí fi kẹwàá tó wá fún àwọn tó nífẹ̀ẹ́ àwọn àfa wa fi kẹwàá ọlọ́run jẹ́ kí kíkẹ́ náà bàjẹ́ láyé àṣàdọ́ fún òbí wa méjèèjì náà wọ́n jẹ́ kí wọ́n lò dáyé pẹ́ ọlọ́run jẹ́ kí wọ́n sì wá pẹ́ ọlọ́run jẹ́ kí wọ́n pọ̀n wá jìnà lálá àwọn wàlẹ́ àkọ́kọ́ta ìgbà ìlà adé kí gbogbo wọn tún wò wá àbí tó ń gbọ́ wá àgbọ́ kọ̀ọ̀kan já wọn lówà sí ọlọ́run kó wá gbàdúrà ní o ibi tẹ ẹ rí wa kọ́ ló ń ṣe eré gbàdúrà fún ìdá ló wà àti àwa tá a ṣe á rí àwa tá a ṣe á rí ọmọ bá a gbàdúrà wa lálá àwọn gẹ́gẹ́ bí topic tí wọ́n fún wa oníke ká sọ̀rọ̀ nípa tàhíìr wàsáìlì àtàwàsóyí àdìṣtìmáàyí àṣẹlẹ̀bí alẹ́ṣẹ̀bẹ̀ wàhùrúhù ìtumọ̀ náà ni wípé the negative impact àbí kí á pè ní negative effect of social media on youth and its solution àbí ká tún tán lókìtì wípé the solution to the negative impact of social media on youth èyíkéyìí tí ó bá jẹ́ ní tí wọ́n fẹ́ jẹ́ ká mú níbẹ̀ náà ni wípé social media ní ayé tá a wà yìí ó ti di tó já sí wípé ó ní láìfi ó ní àbùkù ó ní ayẹ so ayẹ ni ó ní ìlàpá lórí gbogbo àwọn ọ̀dọ́ ó ní ìlàpá lórí gbogbo àwọn ọ̀dọ́ pẹ̀lú abala tí wọn bá wà kò bá jábalẹ̀ ẹ̀kọ́ kò bá jábalẹ̀ aṣẹ́. Wọ́n á ní àtàwásùn ó wá láti ara wàsọ́là. Ìyá rí tí wọ́n á tún wá jọ ní lójú bẹ̀ ní pé tàwásùn ní wá látara wàsọ́là rí mádà wàhùn sọ lẹ̀ bìmánà dọ́mọ̀ ṣe ilẹ̀ ṣe
tactic kan bonu ka tawasun ni ta ba tu apo sistemai na kini tu ma sistemai atolun pe don mo she ila she lo na tactic kan bonu ka so tu mo se ke thickness e ma tick gan so ta bonu ara wa na na tu ma gba tick ni ita lero abi bi ti a lero bonu wa kini tawasun sistemai kabawa ni kiyabu maana tawasulu lishtimai ye that is social media au kini itumwe ama wale mpe itumwe itaya kanti ya liboko otu sini unipe unipe upload of care so transmission of ideas abi thoughts kagbi yorika kapasi بين الزوات لا هي مصرف لا هي مصرف هي كاسيكا والأفراد individuals وأما بين الجماعات لا هي مصرف just the groups أمومي مكان أبو في الاكتشينج مي مكان لا هي أو هي كاسيكا أبي لا هي group كاسي group كا بلو بي كيلو بي شيء بتفاعل إيجابي إن ونن positive interaction any ti ta ba fe se la ara wa ani e to ko gbolo wa nbe o na ni pe positive interaction ta jo ba wa se ni ona ti o gba to ona ti o da ni to fe fun yan yi abi te fe exchange po yi e se ni ona to se kini to da bena zawat bena bo pocho ba je laarin awon individuals ni laarin group ni e se ni ona to gba da te ba wa se ni ona to gba da be yin kini da se you was it at the website pelu letters we call kan o call we news me message me email me live voice ni abi video ni bain al mursil wa mutalaqi la ni to fa send ya te fa receive we data na dey amare we be it won't be social media it can be meta similar no cause no and not to transfer can you transfer to say a company at tabatu exchanges of ideas exchanges of knowledge ele ke tambe o una ni tafakul jabi kolo ande positive interaction e bolo ma para isto no tu bata o so na bu pe fe pa ni nara o atu an gobe ni kan e to tu gboro wa nde ni pe agbọdọ ni ayin awon eyan ti a fe interact o le je min al faculty ila al faculty from individual to individual or min al faculty ila al jamaa from individual to group or min al jamaati ila al jamaa from group to group laarin kan siyan pupọ abi laarin yan pupọ siyan pupọ abi laarin yan kan siyan kan abi laarin pupọ siyan kan o gbọdọ je interaction o sa je ijabi positive interaction jo se po se ona ju atona na to da to mu so re wa o se so ata abi ama gbo yi pe social media no do fare interaction na I want to dey build ya bi ton to kama lo social media yi se adiyan bulo fe ni ni kale ni la ko sha ni yo bu don ja se bi te ba lo gbogbo won settings won o ma ni kankan ton pe ni community standard
amani kaka tampe ni community resources. Community resources yẹn ni wípé ẹka ẹ fara wa. Community resources yẹn ni pé a kí la ṣe fi dá sí ọ̀rọ̀ health. Ẹ máa gbọ́ emotional health. Báwo la ṣe fi dá sí ọ̀rọ̀ health? Nínú community resources yẹn náà ẹ máa fi ní pé ókè o, báwo ni a ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ a fẹ́ ṣe arms giving. Ó wá tún wá ní community standard. Community standard yẹn bẹ̀rẹ̀ lọ́tí wọ́n máa sọ fún wa wípé rárá o gbọ́dọ̀ bóyá o gbọ́dọ̀ spam o gbọ́dọ̀ ṣépè o gbọ́dọ̀ fraud o gbọ́dọ̀ àwọn nǹkan tó bá jẹ́ bàjẹ́ tó jẹ́ disadvantages yẹn ara community standard yẹn lọ́ fi sí. Ó máa rí báyìí ṣé àwọn ni wọ́n kọ́kọ́ ní fíkíra ni a ní pé ó kì í kágbe kalẹ̀ wípé báwo ni ó ṣe bẹ̀rẹ̀ àwọn tó bá ní asọ nípa social media àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ so àkọ́kọ́ ká kọ́ ọmọ wọn ní ṣàbàbí ọmọ ọ̀dọ́ ẹlòmíì tó bá fẹ́ lu ṣàbàbí wọn máa pè láti age of 15 sí 30 years àwọn ẹlòmíì máa gbé kó lé sí 35 àwọn ẹlòmíì kó depend lórí statistics so tí ẹni tó fẹ́ sọ̀rọ̀ fẹ́ lò àmọ́ tá a bá fẹ́ gbé tó ṣàbàbí tàwa a gbé lórí wípé ó dà below 15 years nítorí àti ọmọ 10 years tó ń lo social media ó tẹ̀já sí wípé kò tí wà legal fún àwọn ẹlòmíì náà àwọn míì wá náà kìíní ẹ̀ tí ó legal fún ẹlòmíì under 18 àmọ́ ká wá ní pé àti ilé ẹni tó pé sí under 18 tó ń lò tó ń lò jẹ́ student ká jẹ́ ti ilé ẹni tó ju under 10 ọtún ju above 30 lọ tó ń lò above 40 lọ tó ń lò tó dẹ̀ mí tó dẹ̀ abuse yẹ wọ́n abuse yẹ tó já sí pé you be abused. Ló kan láti ju ẹni sìn àwọn ẹni New York yẹn àwọn àti New York sí kíni state under state kankan ọmọ àti wọn sí district àbí kápọ̀ ní local government so local government kankan yẹn àwọn schools bá wà níbẹ̀ so wọ́n ní ìsìn tó bá fẹ́ mọ ọmọ ìsìnkú ìyàbọ̀ ọmọ kíláàsì ẹ wà lọ sínú district kankan under state kankan wà fi lọ wá pé school báyìí lọ ti jáde àwọn tọ́jú ọmọ ìgbà ni láti lè fi kíni láti lè fi build the community. Ṣé ẹ ń gbọ́ mi bẹ́ẹ̀? Bí wọ́n wá rí bẹ́ẹ̀ yẹn, àkọ́kọ́ pásítọ̀ tó kọ́ dálẹ̀ kí wọ́n ti ẹ̀ bí 1995 ni wọ́n dálẹ̀ nígbà tí wọ́n wá kó bẹ́ẹ̀ àwọn àdá. Wọ́n wípé ó based lórí àwọn students nǹkan. So 6 degree yìí tí wọ́n fi kalẹ̀ nígbà yẹn ètò dálé lórí náà ni wípé skul yẹn dálé lórí tẹ́tẹ́lẹ̀ ẹ ká wá ṣe ni compound kó fẹ̀ ju skul nìkan lọ àti skul ọjẹ́ student ni o ọ̀ṣẹ́ student ni o business class ló jẹ́ ni o àbí ó yàtọ̀ sí business class ẹ̀yẹ́ ká kó owó apọ̀ so bó ṣe wá lọ ni first way ló gbà yẹn kò tí ì pè é so nígbà tó máa yẹn gbogbo yẹn kó parí ká parí pọ̀ parí sí gbogbo yẹn 2000 yẹn wọn gbogbo wọn yẹn parí sí ṣe wá ní set àkọ́kọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ wọn web tí mo sọ yìí àbí site tí mo sọ yìí wọ́n ti padà lókun dé tó ti padà ta nígbà tó padà yá nígbà tá advance padà dé àti àwọn ìkànnì tí ó padà tó sẹ́rí wá fún wọn lẹ́yìn ìgbà náà wà ní pé òkè o ká bọ́ sí abala tẹkìnìlíyà balẹ̀ fẹ́ kí web yìí kó pé òkè o lápẹjá tó fẹ́ wà níbẹ̀ ẹ jẹ́ ká rújú ẹ ẹ jẹ́ ká rí ìwò ló ti wá ọmọ kìíní kan ló ti wá àwọn tó ń kọ́kọ́ dálẹ̀ nígbà yẹn wọ́n dá skyrock kílẹ̀ ẹ̀rù látara àwọn orúkọ yẹn ni a máa gbọ́ skyrock ìtumọ̀ ni pé n tó fẹ̀ ní sánmọ̀ tó máa kó owó wa pọ̀ látara náà ni wọ́n fi dá myspace kalẹ̀ myspace.com bí a tó máa kárí wa tó máa kó wa tó kó èrò jújú tẹ́lẹ̀ lọ
Latara be no lati fi da LinkedIn le. LinkedIn yen o na fe o ko won yan ni gbogbo aspect of life. Dudu ni eni fufu ni eni Africa ni eni Asia ni eni Europe ni America ni eni. O ko e bi koni kaloku sinu. O to wa kan ko kan mi ni Facebook. Emi ni Friendster. Gbogbo won kan yen ni pe tato wu lo ba. Se won lo ni fikira ni. Nda won lo ni. Se won lo ni ori e. Se ori e wa fun won nikan ni. To bo se dagba ni New York, to dagba ni France. Se won nikan won ni. La Islam ti ko wa lo sibe o ni oro Olorun to so pe a'udhu billahi minash-shaytani r-rajim bismillahir rahmanir rahim ya ayyuhan nas inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qabaila lita'arafu inna akramakum inda Allahi atqakum akoko ke alquran lo ya ayyuhan nas وقيا ايها الذين امنوا ابي ايها المنافقون ابي ايها الفاسقون ابي ايها المسلمون ابي يا اهل الكتاب وقال القران لهم بها قدر يا ايها الكافرون وقيا بكون يا ايها الناس بو بطا بطا كما تنجي قالوا اننا خلقناكم من ذكر وانثى اكو اتابونا لا دان كما تدان لا طابو امانيت te ba de ti meet e ma po si te ba tin po si ati dara imo o ma soro e ma di pe ma fonka so e need lati se kini lati pada se ki ke mo ra yin ke ro ra wa ja'ala nakum shuruban wa qaba'ila li ta'arafu awa da yin soro sha'abu kan ni kabila kan ni tribe ni abi ito baje ninu ipin eyan ti e baje ethnicity ni gbogbo ti o baje lati le fi mara yin ni taarufu so taarufu yen ohun ni awa ohun ni taarufu akoko ohun na Islam bi kale fun ni bi awe Ramadan gbogbo ta ba se n gbawe bayi en gbogbo en ta ba para mo ki taarufu kan ni ati tawa amma taarufu yen kagbe se da taarufu ni si adini kala bo se ko ki taarufu tan so ki o ba mo ra wa yalla muslimi ne ni yalla christian ne yalla ay ni tin ti o ba je to e ka mo ra wa so da ba wa mo ra wa ki lo ku o bi sigi e ka la fe lo a fe lo o kan wa fe pe ah mo fe be ni so ro ba lo le se du bayi ba lo le se fu bayi a de gbo lo won enu fi so to tumo se pe latara pa mo ra wa ni taarufu ni nakulu na sele nakulu ni pe oke o fe passe kan lati abo mi ti e tabadu ma sele o fe exchange ya die o fe exchange kan ba o ma sele si wa lata taarifu ta fun atawasul ijtimai na so kwa si to a le je ki tawasul yen abi kan yen ko pa ko ko duro daada ni muslim na ni attaqwa oni ka be rolo tekwa oni ka be rolo oni awon gbogbo ta mo social media pada yi ni si pe ka lẹ́fà àkókò mọ̀ íńtánẹ́ẹ̀tì yìí àbí social media yìí ọ̀nà méjì ló pín sí so a máa rí àtàwọ́sọ̀rọ̀ láti oníkàpẹ̀ bí a verbal communication pé ká fi ọ̀pọ̀ bára wa sọ̀rọ̀ a rí nínú ayé àdúgbò kan tí ọlọ́run ibi tí a ń lè ka ká máa gbàgbà sí kòkòrò ibi tí ọlọ́run ti ń ṣe dáyà annabi ni to mushe kaya lukman pelu ama re ya bunayya verbal communication only verbal ajo communicate
ati bitona won tin lo call communication. So akoko ni awon tun wa ni enta pe atawasul alkitabi ta mo bi written communication. So written communication ona ni pe ta annabi Sulaiman ati hudhud boya mu bi mi lo si odo balkis kitaban akoko ni wa ti ka yo boye inna hu bi Sulaiman wa inna bismillahir rahmanir rahim. Il y a des gens qui sont en train de se faire. Il y a des électroniques, des de communication. On est en train de se faire. Donc, on est en train de se faire. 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 On est en train de our NDC, I can simply at the hospital in the training. I'm going to talk to you at the chief in top ballot. You talk me out of one night. The one at the hospital is to my in an administrative power. Among the two bad, you let it simply a boneca Lucy between over Ashimon. Don't talk to you. Ni ko lezi na o ma gba so elomi atoko ba ti lo dating sites je kin lo atoko won ato bi gbogbo won kan to ba ma fi lo to ba ma fi asiko ti lo won ma keko lowo. Hello, not much. I do have to get a paper. I'm a shadow. I'm out of the phone. We're going to get my own lucky to my own look of air of oat at you. I'm dedicated to you. But I'm not a fair oat at you. What it does. I go it keeps me there. Oh, I need to see family matters. Learn family. Learn. Oko mi ati yawo mi social media lo bayi won je social media lo so won di pe ko divorce ara won social media gan mi lo so bi mi di pe ko se baje ko se ranu lo so ko mi na di ko se baje ko se ranu social media yi lo ya baba atomo gba mi be no lo ya omo egbon ataburu n ba mi
bawo gba mi ma wa oko mi a oko a ma phone lo ma di mu yawo ade ma ba soro ko te ni kon to so abi ko ma se mu mu ye ko de gbo ti o bi ala dadi la pa ke se be mo ba so o sa gbe ke kini wala ma bere abi ni oko gan na to pa yawo so lo nbe ah ya na gbaja kini ka mu kini ka je se mu se o sa ba client ni so ni ka kini ka Omo ti pa elomi na lori Facebook o nbe lo chat bi ore baba na gba won client so ya na gba won family so o ma je ki distraction yo wa a mi le wo ra wa so ti oko baba ma ni o wa tomo lo nje wa le lo to o wa tomo lo nje wa lo to amo bo fi je won atomo lojo wa yin a ti lo loto omo na ti lo loto to ma se ahmi o te mo te fe bomo mi so kan mi o te raye ba so adu si ma ri kan yen bo se ma ri ni yen you know negative impacts to wa no family ni e gba ta buru gan won le fe ra won mo so you negative impact wa nbe ni pe oni je ka le ri ra face to face mo so any te to log in ah ma su ko ni gba oko mi je o wa to ye bayi yawo mi je o to fe ri e bayi àwọn asòkòlùkìní kò ní sẹ emotion ni wọlé ní nínú ọdún tí fi ipa tó tún wà bẹ́ẹ̀ lọ́dún kò sí real emotion lórí gbogbo social media yìí ẹni tó sọ̀rọ̀ lọ ní ìsìn tó já sí pé ibi tó jókòó sí ó lè jópa ni bẹ́ẹ̀ kọ́ wá sọ̀rọ̀ kan tó fọ́ ni wá kọ́ lord lot of love àkọ́kọ́ lord lot of love ó ti já sí pé ibi tó sọ bó ṣe rí nìyẹn ó pọ̀ kọ́ ni pé lord ó dẹ̀ wà bẹ́ẹ̀ tó lè jópa. So mo reality to ṣẹlẹ̀ lọ́tọ̀ wá nílẹ̀ inú ẹ̀ náà ni pé negative pattern ni pé ó máa jẹ́ kí nǹkan wà skewed, ó máa build nǹkan ní ọ̀nà tó máa wà skewed. Ọ̀nà tó wà skewed ni pé ọ̀nà ìtọ́pẹ̀ skewed ni pé wà á rí ẹgbẹ́ ò ṣe rí dandan lójú ayé bó ṣe kankan lójú ayé yẹn wà á máa rí ẹgbẹ́ ní ìwọ̀n fine ó máa fọ́fọ́ tú ẹ wá ṣe báyìí lásán wà á fún ẹ̀rú tó bá gbéṣẹ́ báyìí ayé náà tó fà ìyá sí pé a jẹ kó fún àyà tábà máa pàdé lórí ilẹ̀ àyà tí mo ṣe ti wọ̀wọ́ tábà máa pàdé lórí ilẹ̀ àmì ọgbọ́ yìí ṣé ìgbàyà ló ń yà fún àyà àṣẹmójì òbí ó ti kú bóyá àyà yìí ṣe pé bóyá fi ara rẹ yẹn náà but kò ní gbé fọ́tò ẹ̀ jáde bó ṣe jẹ pé tó bẹni náà tó bá fẹ́ ya fọ́tò bí náà tó bá fẹ́ ya fọ́tò àbọ́pẹ́ tó bá fẹ́ ya fọ́tò àbí iṣẹ́ tó fẹ́ ya fọ́tò wọ́n á yà wọ́n dísà lé ha ṣé kọ́mbì ló fáyìn báyìí ṣé yẹn ló fáyìn báyìí yẹ ó wà skewed so ẹ lè mọ tó jù ọtọ ọrọ mẹ so àwọn negative impact yìí ó ṣe wà lórí family ó wà lórí society ó wà lórí student ó wà lórí companies ó wà lórí office gbogbo kìbí ni negativity yẹn wà àfi wọn bá lo social media yìí nìkan ebi negativity dẹ̀ lẹ́wọ̀n kan fi ń jáde ebi negative part yẹn bẹ̀ náà ni wípé ka ṣépè fún ara so tá a bá rà ní báyìí láti ń gbé negative part ni àdánwò tó tẹ̀lé bẹ́ẹ̀ ni kò jẹ́ kí ó máa jẹ́ kí community wọ̀ ní balance ọ̀dẹ̀ tó ń bọ̀ fún fraud nínú negativity ẹ̀ náà ni community wọ̀ ní balance wàhálà máa ma ṣẹlẹ̀ a máa ma fúra wa ẹlòmíì wà ó fún ẹlòmíì ní opportunity láti ìyẹnṣẹ́mẹ̀lẹ̀ fún ẹlòmíì ní opportunity láti hurtí ẹlòmíì kò dẹ̀ ní kó ń yàrá ẹ̀ a lè máa hurtí ẹ̀ a máa bànú jẹ́ ó lè máa pàdé a dẹ̀ ti bàjẹ́ ó máa ó fún yàrá license of hurting each other so náà lọ́wọ́ tó wà ń bẹ̀ ni so disadvantage yìí tó wà ní solution gẹ́gẹ́ bí yàlọ solution sí ní àkọ́kọ́ ẹ̀sìn solution
solution akoko fun gbogbo negative impact abi effects of social media in our life for our shabab, our target youth. Abi in life for awon omo kekeke. Abi in life for awon agbalaga. Akoko to the solution ohun ni esin. O je muslimi ni esin Islam o gba ni pe daada ni se ni o fa buru so abi. Ni o fo ro ya o. Ni o se daada ni esin ni kokoko kan. Bi en je Christian na gan. Bi en je Christian o si esin en na ma ki lo si daada ni. E bi sin pa o ko lo si gabu. Afun ba ja si pe wo to n preach yen gangan lo boye. Lo ro pe aburu lesin yin pe pe lo si. So te ba ti le n to ja si pe to ba fe soro. Preach yen lori aburu ni abi preach yen te so pe esin to n se ko lo si gabu. Ki n se esin yen ni ko da o. Eni yen ni o da. Eni yen ko je esin. Eni yen de ni ko da. Lo fi wo pe bo won se da yen. Kóhun implement yẹ sínú ẹsìn tọ́kálẹ̀ sábẹ́ sìn yẹn ni kò dá tó fi máa ń fàájá sí terrorism kò sí nínú islam terrorism kò bẹ́ sìn dé àyàfi tó bá já sí tó fẹ́ ṣàlàyé ẹ̀ fún ẹ ṣàlàyé ẹ̀ ló ń sún pọ̀mọ̀ terrorism nítorí pé ó fẹ́ terrorize sílẹ̀ ìyẹn tún jẹ́ ìyẹn jẹ́ abala tún fẹ́ kí ìyẹn tún dìbò níbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé tó bá já sí ẹ̀sìn ló fẹ́ tó kàn ṣe. Ẹ̀sìn pọ̀ àmọ́ ẹ̀sìn tó já sí wípé àwárí wípé òun ni ìparí àwọn ẹ̀sìn ó kó tí àwọn ẹ̀sìn àná sínú ó tún wá pọ̀ tuntun sínú láti fi tún ìgbésí ayé ọmọ ènìyàn ṣe. Òun náà ni ẹ̀sìn Islam. So ṣé solution yìí a nídi ká máa wá lọ sí gómìnà tó kọ́kọ́ jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ jágbe ẹ̀sìn Islam nítorí pé ẹ̀sìn Islam wà fún ara rẹ̀. Ẹ̀sìn tó ṣàlàyé báwo la ṣe fẹ́ gbé ògbésí ayé òru ní níta àárọ̀ fún kẹ́lẹ̀ bá mọ́ra yín. Ó wà máa pẹ́ tẹ́ bá mọ́ra yín yẹn wàhálà máa ṣẹlẹ̀. Àwọn kankan míì kùdìẹ̀ díẹ̀ kódà kẹjọ́ mùsùlùmí kódà kẹjọ́ kẹsì ní ọ̀tọ̀ọ̀tọ̀ kùdìẹ̀ díẹ̀ díẹ̀ máa ṣẹlẹ̀. Ó wà wo bí kí wà ní solution. Àkọ́kọ́ solution òun náà ni pé àsìkú wà àmàlà. Fẹ́ẹ́nà plẹ̀t àfúbà ẹ bá fẹ́ sọ ẹ́nìfọ̀n nítorí wọ́n ní ìbẹ̀rẹ̀ okun kíni ọ̀rọ̀ kó tó ṣe orí kó wájú ẹ̀rọ lágbà ìbẹ̀rẹ̀ okun ọ̀rọ̀ ní ń bẹ̀rẹ̀ okun. Ó yẹ pé ó yẹ dàrú kí ni kọ́ nà plẹ̀t àfúbà tó àsìdùkú wà àmàlà àhàrí sídùkú òun náà ní ká ní ọ́nẹ́sìtì. Ati truth worthy a gbọdọ jẹ ododo àti gbà fipamọ kíní ìbá fi tọjú ẹ bó ṣe rí lo ṣe gbé kalẹ a gbọdọ ni lálùkò wà ní fi sọ pé àwọn sì ní lẹ́ẹ̀kí ṣe tán nípa yìí wà kú lulẹ̀ ní àṣẹ oṣù náà ẹ sọ fún àwọn èèyàn kan máa sọ rí. Wàkúrú lè ní àsìkò sínú tẹ bá fẹ́ sọ̀rọ̀ dáadáa ní kí n máa sọ. Nínú ẹ̀ náà ní kí tábà tún wá fẹ́ rí ní solution ní ìdábà ní òdodo ní kí á mú bẹ̀. Òun náà tún ní àlẹ́kẹ̀lẹ̀ mọ́tòótọ́ yìí dá. Ká sọ gbólóhùn rẹ ló máa jáde lẹ́nu wa. So gbólóhùn rẹ ló tún máa jáde lẹ́nu wa yìí. Ká dẹ̀ máa ṣe kí ni. Kí a máa gbìyànjú láti gbọ́ gbólóhùn nìyí tá a bá fẹ́ sọ náà ní pẹ́lòmíì ká máa ṣe ìwádìí dáadáa ọ̀fábọ̀tù. Òun ni ọ̀rọ̀ ọlọ́run bá tún sọ wípé ń já akúnfà sí olóògbé náà báyìí látàbà ìyanu. Ẹni tó fẹ́ mọ́rọ̀ wá bẹ̀ kò tí ì lè mọ bóyá àsìkò kò kí èèyàn kòkòrò ọ̀nà. Ó ní ìgbà tí ìwọ bá lọ́wọ́ wá gbọ́ pé pátábà ìjánu ọkọ̀ wá láàyè ní kíra àmì tó jẹ́ mọ̀tàwọn àti rà pátábà ìbátò ọkọ̀ fìdí ọ̀rọ̀ tó gbé wá fún ẹ̀ kọ́kọ́ fi múlẹ̀.
an yusibu qauman bi jahalatin ko ma ma sai lo dajo ku a fi wa fi ejo to ja o to so yen ai makan ti fi sabo si fun wa e mo ba makan ni si bi to ke ni si elomi ti so re elomi laida de bi pe won mo elomi e o a wo le se be si meete Lo ba ni ko be sin pe lewon a ma ki ba ki ka ba mo ma ti na si e to fi awa to won de bayi ki o mi ma je bayi ah o mi ti wa je bisi bayi ah omo mi ti wa ara mi ati ma ti pa won ni baba won bayi o ko ka ba mo so ito le ko ba di afiki en se ki ki yan ki oro wo daada ninu to ko wa nbe o ni ki ba wo ti ba lo social media solution si o poro o kan ta gbolo to se o na ni islah al islah abi ka pe ni irada to islah to ba lo social media atuse ni ko ma wa lati fi se be na se ni ni se te ran pa won yi wa atuse le wa fun mustafa fun ma ba di baje iwo ma bo si facebook ko ma be si ni se pe ma bo sori twitter ma bo sori instagram ma bo sori whatsapp group kan ko ma ri pe e fe won kan lo fe ma pe wa o fe ma se pe fun won kan ni e yin se ko la alquran na fi so pe la khaira fi kathirin min najwa gbogbo te ba so yala kele kele ni ka gbe ni baya se wa abi yala you know delil mantuk abi al muwafiq ona ni ki gbogbo te ba se gbogbo te ba so o so ni nbe aya fi ti kankan ba wa ni illa ma sadaqatin te ba se ni illa ma amara bi sadaqatin ya ta ba ni ti ba se pe o pa ni la se pe ni ka se dada o to lo facebook ta ti se give me tan le ro facebook lati fi se daada owo eko esin e afẹ ko school ni afẹ nawo si ni afẹ nawo society bayi ni afẹ awọn orphan home lọwọ ni afẹ awọn widows lọwọ ni awọn opo awọn ọmọ owo kan e la fẹ ran lọwọ awọn maarufi amara bi sadaqati amara bi maarufi abi daada lo pa se lo so daada lo se hello facebook o wa ko nbe o wa tun ni ki aw isla'in bainan nas dada la isla'in awon eyan ta ba fe lo facebook yen dada la fe fi build community isla'in bainan nas yen o won ni wipe community resources ta se dada e po mo ti yen ni maruf yen ni sadaqa gbogbo àwọn community resources lè ní wá pàṣẹ ìsìláàrin bí ìlànà ká ṣàtúnṣe láàrin àwọn èèyàn nítorí resources tẹ́lẹ̀ tún ṣe náà àwọn èèyàn náà ní wọ́n gbé tó bá já sí resources yìí bí ìlànà sì ni afẹ́ṣe ká ṣàtúnṣe láàrin àwọn èèyàn yìí ọlọ́wọ́ sọ pé wà má ní ẹ̀fọ́ àlìzáríkà fàṣọ́fà tí ìhí àjìrà wọn àti ìmọ̀ tó bá já sí pẹ̀lú facebook fún láti ṣàtúnṣe ni ọlọ́wọ́n ní so it won't have a bad solution ohun na bi agbolo jina si it won't be al-ishara
rumors àbí ká pè fún rumors ká máa gbé tí ò rí bẹ́ẹ̀ kíndí àkọ́kọ́ ni ìkejì ń bẹ̀ òun náà ni asoko ríya ká máa fi ká wá ṣe yẹ̀yẹ́ agbọ́dọ̀ jìnnà sí inú solution ẹ nìyẹn àwọn tó bá ṣe ẹ kùnà lọ́lọ́wọ́ bá fi sọ nínú àlùkòrán ni pé ìyá àyíwá lẹ́sìn náà àmọ́nù la yẹsẹ̀ àwọn kọ́ọ̀mù ní kọ́ọ̀mù àṣà àtẹkù ní ṣẹ́yìn mìíràn hàn ọlọ́run ní mo pẹ̀yìn olùgbàgbọ́ òdodo ṣé wọ́n bá ara ẹ̀sìn islam làá ti mú solution fún náà mo pẹ̀yìn olùgbàgbọ́ òdodo ẹ má fi ra ń ṣe yẹ̀yẹ́ ẹ̀yin ọkùnrin yìí fi ra ń ṣe yẹ̀yẹ́ ẹ̀yin àpá yìí fi ra ń ṣe yẹ̀yẹ́ ẹ̀yin ọmọlé kéwọ́ yìí fi ra ń ṣe yẹ̀yẹ́ ẹ̀yin ọmọ kéwọ́ yìí fa àpá yìí ṣe yẹ̀yẹ́ ẹ̀yin àwọn àpá náà ẹ̀yin fọwọ́n rẹ̀ ń ṣe yẹ̀yẹ́ àṣà àyẹ̀kúnú fẹ́rẹ̀ mú mi lọ fún ẹni tẹ́ fi ṣe yẹ̀yẹ́ mọ̀ bóyá olórí fún ó da fún ó da jù ó da lọ́dọ̀ mi jù yín lọ ó wá ní wàlá ní sáwọ́ mi ní sáyẹ̀ ẹ̀yin obìnrin náà má fi ra ń ṣe yẹ̀yẹ́ ẹ má fọmọdé ṣe yẹ̀yẹ́ ẹ má fàgbàlagbà ṣe yẹ̀yẹ́ àṣà àyẹ̀kúnú náà báyìí ẹ̀rọ mọ̀ nínú ọgbọ́n ọ̀nà ó ṣe pé àwọn tẹ̀lé yẹ̀yẹ́ wọ́n lọ́la ju yín lọ wọ́n lórí ju yín lọ látàrí ìgbà láti rí pé ká block nǹkan tí ò dáa nípa ara wa ní tí ò dáa ní islam ọ̀fẹ́ ẹ̀bá wọn sọ pé àbáàpá blogger ni irú blogger wo ni ẹni tó ṣe islam ni abẹ́ni tó ṣe ìfúṣáàbù alfàṣà àbí tó ṣe ìṣááàt alukóhán máa sọ wọn pé wàlá tùlù mẹsù àǹfùsàkùn ẹwù tàlùkóhán sọ bẹẹ tẹbà máa rí bẹẹ wàlá tùlù mẹsù àǹfùsàkùn ẹ má máa wọlé fi ara ń kiri tábù olùdóyò ẹyọ wọlé fi ara ń kiri àbáyé ẹwù sọkúsọ tó sọ bíbá yìí. Báyìí ò ní làákàyè fáyọ̀ mọ́ àlè ni wọlé kí ó yọ lórí bú ni níjẹta ó ṣe kíní kan báyìí níjẹrin ó fún ó ṣe kíní kan báyìí wọ́n máa ní wọ́n plátọ̀ kí ya bàbá mi ṣọ bá mi ṣọ ó tẹ̀lé ọkọ̀ obìnrin kan lánàá ó gba owó kan lánàá ọmọ kíní kan ló fún ọmọ fún wa nàá kan ló fún owó yẹn. Ó ń ṣe ń bá àwọn fọ́nrán náà ṣe wàlá tòlù mẹ́sàn án fúnṣàkùn ẹ máa wà láàfin ara ń kiri ẹ wá mọ tó wá jọ wá lójú dùn bẹ́ẹ̀ gbogbo solution yìí wọ́n ga o àmọ́ fẹ́ yí sí pé kò ṣe àwọn ọlọ́mọ bá rí àwọn tẹ̀fẹ̀ máa ṣe àyà kókó ọ̀nà sọ́lọ́hún ẹlòmíì láyà sọ́lọ́hún níbi pé ẹni tó ti láyà sọ́lọ́ kí ni wọn kàn fi kò lè ṣe fún ẹlòmíì adìyẹ oníláyà lè lórí abú ọmọ ẹ abú ẹlòmíì abú ọmọ ẹlòmíì abú ilẹ nítorí ó ti láyà sọ́lọ́ ń tọ́lọ́ ló ń fẹlẹ̀ wọn là tó lùmí sọ àfúnṣàtò pé ṣọ́lá ìpara yín kì í débi ẹ fẹ́ àwọn ọmọ eléyìí ẹ fẹ́ balẹ̀ kọjá eléyìí ẹ fẹ́ mú balẹ̀ ní kẹfẹ́ wà bẹ́ẹ̀ nítorí àlùmọ̀mínú ọlọ́ òun ò gba rẹ kó mú mi ní aláìwúre ni kò mójútó ẹsìn rẹ alukóhán wàlá tani abazuri alukóp ni máa pè é lórúkọ tí ò dá dongoyaro àbíkẹ máa mú orúkọ tó yásí pé kéètì ẹ nítorí pé tó bí sábàbù òzò láyà ẹ pé látọ̀ anábì náà dínà máa bá wọn yàn so ọ̀nà wọn sọ́ọ̀bù tó bá wọn rí ẹlẹ́jọ̀ àwọn àlùmí ní orúkọ mẹ́ta tó máa fi pè àwọn orúkọ tí ò dá ní àwọn alágbájá kan wà ní ọjọ́ pé wọ́n bá ń pè ní orúkọ kan inú òkè wọ́n máa ń bá ní jẹ́ wọ́n ní láyà yìí sọ̀kalẹ̀ láàfin orí ẹ̀kọ́ ní àyà yìí sọ̀kalẹ̀ tó túmọ̀ sí pé ọlọ́run sọ pé ó kò dá ni wọ́n láti máa bá ṣubí alukọ́ ẹ má pè ní orúkọ tí ò dá bíi sàlẹ̀ ẹ̀sìn olùfò sókú báyìí àdàlẹ̀ ìmọ̀ ọmọ ní ẹ̀fọ́ àlùzáríkà ó nítorí kan tí ò dá ni wọn pera wọn látara ìdí yìí tá a fẹ mú bẹẹ ni wípé ẹ má jẹ máa fira wa ṣe yẹ yẹ ká yí pera lórúkọ tí ò dá
kaye ma wa di fi koko njo kan wa ni personality seyan ki lati ni baje akoko solution ni ni no solution ta ka bo ta fi se pe solution itu wa pare e pata ona ni alisha roma tu ba be o fe pamo ju to be ko fe ma se ko wa fa ta ga ma ni afa la da ja iri ma la u ibi to nlo a fe je ko be ni ti se ko ti ja pa Ibadan we eyan ni won fe ma tun kiri pelu eyi ti won ba de e ma gbogbo to ba sase to ba sase be hadith annabi roni de ko lorun so boyi to ba sase be aya kan le ko aya ni ashi don ni won aya yen yi to sase abi aya ba fi ibaje o wa ni wi pe innal ladhina yashibuna al-fahishata aya al-Qur'an innal ladhina yuhibbuna an tashi'a al-fahisha innal ladhina yuhibbuna an tashi'a al-fahishatu itori bi fahisha ni bayi ni be bi se pa won tun won ni fe yan gangan ni won fe e wo to lo fe ibaje ti wa ibaje yen o ti foka lo so be lo mi so amọ wo fe ko ibaje gangan fun are ko tan abuda ko ja si pe wo ko lo ni ko fe papa itun mo ni pe o da ko ja si pe wo ko lo fe fun baje yi pa wo lo fe ma jinja awon yan kan lo baje ko ma si le kan innal ladhina yuhibbuna an ta'isha al-fahisha atani foka atani ton ti yan kan ka lo si fil ladhina amanu la ya mu'minin ba o ni wa se aya e ma gbaya yo Ọlọ́run ni láwọn azabun alimu fi dúríà wọ́n àfẹ́rà. Ọlọ́run ni ìyẹn lè ti ń bẹ fún ọláyé àti lápìyàmọ̀. Aya al-Qur'an ni o, inna alladhina yuhibbuna an ta'isha al-fahishatu bayna alladhina amanu lahum azabun fi dunya wa akhirah. Ọlọ́run fẹ́ jẹ́ kí ìyá ń bẹ fún wọn, má jẹ́yà. Ọlọ́run wa ni pé àwọn dèjà al-kiyamọ̀, aya al-kiyamọ̀ ni. Ayé àtàkìyàmọ̀ tó túmọ̀ sí pé ìyó padà jẹun tí wọ́n bá tún bá ìyó jẹun tí wọ́n bá tún bá kò dẹ̀ síbi tó fẹ́ bá orúkọ èèyàn kan jẹ́ dé tó máa ṣe pè fún ẹ tí ò ní wọ̀n nítorí àdúrà àtẹ̀pẹ̀ nínú tó já sí pé tí wọ́n bá gbà tán kò ṣe yẹ. So ọlọ́run mọ tí wọ́n bá ṣe tí mo fẹ́ bá tún náírà yìí nílé àyà nígbà tó sọ̀kalẹ̀ táwọn kan bá nímọ̀ kíyà ni mọ́kà ló ti sọ̀kalẹ̀ táwọn kan bá nímọ̀ dàdíyà ni mọ̀dínà ló ti sọ̀kalẹ̀ tó jẹ́ mọ̀ kíyà ni tó kà bó sí mẹ́ tó túmọ̀ sí ní pé kó o ṣe ìbàjẹ́ yìí láhíṣà yìí tó tún kalẹ̀ láàrin ọmọ òmìnir tó fẹ́ fi bá ọmọ òmìnir kan jẹ́ kódà kó jẹ́ ẹnu haram ló ti ṣe kódà tó wá kò ní haram ó pọ̀ mọ́kà ó tún wá bọ́ sínú madina mọ́ṣáláṣá nàbì lamu azabun alimun fi dunya wa akhirah yóò ní ibi tó kíbi tó bá ti ṣe yóò ní kíyà má jẹ láyà àti lálkìyàmọ̀ nítorí ẹni tá a bá pè nínú òmìnir ṣáráàfù ni èyí ló jẹ fún nítorí wípé òun tó dì lọkàn tó ni wọn bá fi pè mọ mi bódà kó já sí pé orí kó kú níbi iṣẹ náà
so lati na bi e ko ta pe wa ni ki isha'a isha'at rumus ala ba jamu shiba ala ba jamu shiba islamu fi islamu fi ala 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 ala. So solution si ona ni ka si atun se ye gege bi eh asise so siwaju ona wole le ta se o se ni eko fun onikalu gbogbo wa fa abi awon mojo abi awon pastor abi awon mojo abi awa ta se ta mo si kokoko abi awa ta mu ni won tun si abi awa ta te wa mu ni owo tu se kini yo boke Ọlọ́run òun ni kó ṣàtúnṣe gbogbo wa. Òun ni kó kọ́ ní kálukú àmọ́ ṣe. Ká dẹ̀ bọ́ wà àbí ká máa tọrọ Ọlọ́run ọba ẹ̀wò. Má máa wo tó máa fẹ́vọ́ aburú tó ń ṣe nínú gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Máa wo tó máa kọ díẹ̀ láti ṣe aburú. Àbí tó máa kọ díẹ̀ láti wà tí ò da. Má wà ní ohun tó máa bilẹ̀ jẹ́. Má wà ní ohun tó máa da. Nítorí wípé ilé wa ti gbogbo wa wà òun kan nìyẹn láìfù kan nìyẹn ṣe wá rí ọ́fíìsì àbí skuls tá ń lọ òdì láìfù kan nìyẹn láìfù kan tó tún wá tóbi jù láyé táwa ní ìṣòro social media ó kó home ó kó skuls ó tún wá kó tó tún yàtọ̀ sí àwọn àyà rẹ̀ ọmọ abẹ́rẹ́ tó ń jìnà sí ẹ thousands millions of miles sọ̀rọ̀ so dábàá wà mọ̀ bẹ́ẹ̀ islam ọ̀fẹ́ yẹ ká ṣe kí ni ká ṣe dáadáa ká fi bẹ̀rù ọlọ́run ọba lu gbogbo àyè tá a bá wà ká fi bẹ̀rù ọlọ́run ọba lu ìfi bẹ̀rù ọlọ́run ọba tó wá fẹ́ ká fi lù ú nì òun wá sọ wípé ẹnìkan àkìlámọ̀kún ẹnìdàmọ́ayé láti kọ́ ẹni tó lórí níwájú ọlọ́run nínú yín òun ti jásí kó páyà ọlọ́run tó jẹ́ ní àpọ́nlé jù òun tó páyà ọlọ́run tó jẹ́ ní tájà sọ pé eléyìí o ọ̀nẹ́lùkù òun ti jásí kó páyà ọlọ́run wọ́n wá wọlé oṣù Ramadan yìí. Ó fi wá sínú àwọn tó máa báyẹ̀ ó wọ́n lọ́ṣù Ramadan yìí ó fi wá sínú àwọn tí á wà nínú àwọn tó jèrè ayé tó jèrè àkìyámọ̀ tí wọ́n wọ̀ náà jọ́nà lálá àwọn wọlé pátá ilẹ̀ abẹ́lẹ́ ilẹ̀ àdéhìlá àti sọ́dọ̀ alẹ́ ní ìpínlẹ̀ kẹrin. A kí àwọn samahata dùkú Sheikh AbdulWadud. Ọlọ́run má ṣàwà wà pẹ̀lú yín. Ọlọ́run má ṣàwà yín lọ. Ìpínlẹ̀ ìfẹ́ ṣe ìmọ̀ ni ẹ fi ṣe. Kì í ṣe pé ẹkọ̀ jòkó ẹkọ̀ ń sọ lásán. Ọlọ́run má ṣàwà jẹ́ kí Ọlọ́run má ṣàwà ṣàlékún ẹ̀. Ọlọ́run má ṣàwà ṣàlékún ẹ̀. Ọlọ́run má gbà á. Kó má gbà ẹ̀yin náà lọ́wọ́ wa láti nísìn wọn láti tóbi Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ pé ẹ fún wa lásìkò yín. Ẹ sì fún wa ní ààyè torí ewu yín lásìkò yìí owó ló yẹ kí a máa wá ibi afẹ́ bùkún táìmù àwọn tí ò tiẹ̀ tó kíní kan àwọn máa ní ẹlọ fún déètì ṣùgbọ́n ọlọ́run ní kẹ fún wa ní àsìkò ọlọ́run mọ́ṣàlá dúpẹ́ fún yín ọlọ́run mọ́ṣàlá dúpẹ́ fún yín. A ti gbogbo àwọn tí wọ́n ti ń wò wá láti àárọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń fọ́lọ́ wa ní Instagram àti Facebook ọlọ́run mọ́ṣà tó yín lọ́wọ́ tó ṣàwà fún inshallah a máa fi ilé ṣe mímọ dágbére òun ni wọ́n ti sọ yẹn tá a bá fẹ́ lọ kan yẹ ká lọ ní social media ọ̀dà a sì ní. Ọlọ́run nínú ìmọ̀ náà ni òun ló lédi sílẹ̀ Ọlọ́run sì ni ọ̀rọ̀ ẹ̀ kú kú mọ́ láta àlẹ́mú òun ni Ọlọ́run tún fi ní kí yí so kódà in 20 years time Ọlọ́run tún ní kí nǹkan mí tún jáde nǹkan mí àtún jáde nǹkan mí àtún jáde láti àmọ́ tó gbogbo nǹkan tó bá ń jáde yẹn ká máa ṣe kí ni ká máa lò pẹ̀lú pẹ̀lú bá àwọn afáwa ṣe sọ pé iná ọmọkùnrin dàlá ẹwà yàtọ̀ ẹ̀ka fún wa náà pé the first solution náà ni ìbẹ̀wò ọlọ́run ẹ̀wọ̀n ọlọ́run tó wá fi parí nǹkan tí ẹ fi bẹ̀rẹ̀ pé ọ̀yà àdìgbẹ́kùn ìṣòro ẹ̀wọ̀n ọkọ̀ bá ilẹ̀ níta àwọn ọ̀fọ̀
Allah inna akramakum indallahi atqakum. Eh te ku wa na lo lo pada ju pada si te ba fe gbadun mi mo ra yin ni se o te ba fe te ba fe te ba fe je mi o e lo je mi ti o se ki ti o ni pa ko ka fi bewo Olorun ka fi paya Olorun ka fi te mi ka fi gbogbo nkan to ba wa lo wa te gbogbo Olorun fun lagbara lati ma lo data e lo mi la e bo e lo mi ni phone ko wi data lo e lo mi kan ki phone ko mo bo se ma te gan njo ko mun lo ni ataba njo ko ma ri obi to nu to mu android phone bo lo se ma lo ka te ni ko ma ma send message ki call ba wole ba lo se fe down so a no ni ara e kokun no ni da olohun olohun te te yan tu fi dupe emi ti atun wo pe abi o se e ma won jipo egyptian olohun fun won ni mo pe ba ile ba Olorun fun pupo so emi a o bi boyo kan ni display re ni asipa ti o binu mo se nta so da bi o di ni ma ni lo to so o de n lo phone yen o de n se transaction bi se o n ba won yen so iwo tolorun wa tun fun ni agbara to wo pe wa tun ma wa lo lona ti o da abe lo fun ara wa ta la ku ma sha wa lo wa ku ma sha se ni fun idaya wa ori atwa na la ma se fun won e wo nkan to n sele láyé ṣe láàrin bí ọ̀sẹ̀ méjì ni wọ́n gbé ọ̀rọ̀ ọmọ ọdún mẹ́wàá kan jáde ó tún di nǹkan míì ló tún jáde láàrin ọ̀sẹ̀ yìí náà ṣe ọ̀rọ̀ alájá so àwọn nǹkan báyẹn social media náà ló ń expose ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní tí ò sí láyé àwọn àgbàlagbà àwọn bàbá àgbàlagbà yẹn kò sí láyé àwọn dádì mi ṣe almost 90 years ẹ bá sọ àwọn nǹkan míì létí wọn pé ọkọ̀ jẹ́ pé ọlá wọn máa ka ọkà wé díẹ̀ wọ́n tún gbogbo ẹ̀ ń gbọ́ ọsẹ́ tí wọ́n fi gbogbo dàbí nǹkan báyìí ń mú yẹ kó lè ṣẹlẹ̀ lóòótọ́ so ẹ̀kọ́ àwọn àgbàlagbà yẹn fẹ́ẹ́ ṣe láìfọ wọn dẹ̀ ló pẹ̀lú ìdùnnú òun náà tún nìyẹn nínú tó ń da ìdílé ẹlòmíì o tó ń da ìdílé ẹlòmíì o social media yìí nà ẹ ọlọ́run gbogbo ibi tí a kù sí kọ́lọ́run má ṣàtún wa ṣe ń bẹ̀ káwa náà sì tún ra wa ṣe ẹ a kí àwọn bàbá wa a sì kí àwọn bàbá wa tí àwọn náà mú gbálẹ́gbẹ̀ẹ́ wọn wá sí bàbá wa Sheikh AbdulWadud ọlọ́run má ṣàkú lọ́wọ́ má ṣàwàkú lọ́wọ́ ní tá a ṣe ládùúgbà fún bàbá wa mọ́kẹ́yìndì a ṣe fún ẹ̀yìn náà ọlọ́run kó wọ láṣíṣe tá a fi ṣe àti àníyàn tá a fi ṣe ọlọ́run má ṣàṣe fáwa náà ọlọ́run má ṣàṣe fáwa náà láti pè ọ́ ìṣáàlá ní ọ̀gbìnú ìbá ṣe máa ń ṣe bí àṣà wa àfi eléyà fi ń ṣe ẹṣẹ kan fún yín ẹbá wa àfáà tí ó máa ń yà wá sí wa àmọ́bi tí wọ́n kó sí mo ti mẹ́sẹ̀jì wọn láti àárọ̀ so àfi ń dúpẹ́ fún yín ọlọ́run má ṣàbá fún yín lọ́wọ́ má ṣàbá dúpẹ́ fún yín jálẹ̀ ẹ̀dọ́sáfún lọ́fẹ́ inshallah a máa fi ilé a máa fi ṣe lílọ ọlọ́run ọba ìkẹ́ ọlá kó má ṣe é nígbẹ̀yìn tá ò ṣe láyé ọmọdọ́run ló ti ń lọ yìí ọmọdọ́run ló ti ń lọ yìí ọlọ́run dákun má ṣe ọmọdọ́run yẹn nígbẹ̀yìn tá ṣe láyé má ṣe nígbẹ̀yìn tá ṣe láyé gbogbo ìbádà wa nínú ẹ̀ ọlọ́run dákun kó má yà kó má dá lù wá láyà gbogbo ààrùn tá a ṣe tẹ́tà fi ń wà ní ọlọ́run kọ́lọ́run má dá lù wá láyà kọ́lọ́run má dá lù wá láyà kọ́lọ́run sọ wá lẹ́sàn-án rẹ̀ kọ́lọ́run sọ wá lẹ́sàn-án rẹ̀ èyí tó dàkú yìí náà ó tó fi wá oyin ọlọ́run ìwọ tó ṣe láti ìbẹ̀rẹ̀ lo utilize opportunity lásìkò